Jẹ́nẹ́sísì orí 39 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. A sì mú Jósẹ́fù sọ̀kalẹ̀ wá sí Íjíbítì. Pọtifárì, ìjòyè Fáráò kan, olórí ẹ̀ṣọ́ ará Íjíbítì sì rà á lọ́wọ́ àwọn ará Ismaili tí ó mú sọ̀kalẹ̀ wá síbẹ̀. Olúwa sì wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣaláàsìkí ènìyàn, ó sì wà ní ilé olúwa rẹ̀ ará Íjíbítì náà. Olúwa rẹ̀ sì rí pé Olúwa pẹ̀lú rẹ̀, àti pé Olúwa mú ohun gbogbo tí ó ṣe dára lé ọwọ́ rẹ̀. Jósẹ́fù sì rojú rere lé ojú rẹ̀, òun sì ń sìn ín, ó sì fi jẹ olórí ilé rẹ̀, àti ohun gbogbo tí ó ní òun ni ó fi lé e lọ́wọ́. Ó sì ṣe láti ìgbà tí ó ti fi Jósẹ́fù jẹ olórí ilé rẹ̀ àti olórí ohun gbogbo tí ó ní, ni Olúwa bù sí ilé ará Íjíbítì náà nítorí Jósẹ́fù. Ìbùkún Olúwa sì wà lára ohun gbogbo tí ó ní ilé àti ilé oko. Ó sì fi ohun gbogbo tí ó ní sí ọwọ́ Jósẹ́fù, kò sì mọ ohun tí ó ní bí kò ṣe oúnjẹ tí ó ń jẹ. Jósẹ́fù sì ṣe ẹni dáradára àti arẹwà ènìyàn. Ó sì ṣe lẹ́yìn kan wọ̀nyí ni aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé bá mi ṣe. Ṣùgbọ́n òun kọ̀, ó sì wí fún aya olúwa rẹ̀ pé kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe. Ǹjẹ́ èmi ò hà ti ṣe hu ìwà búburú ńlá yìí, kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Ó sì ṣe bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì láti bá a ṣe. Ó sì ṣe níwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin nínú ilé níbẹ̀. Òun sì dí Jósẹ́fù lé aṣọ mú, ó wí pé bá mi ṣe. Òun sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́, ó sì sá, ó bọ́ sóde. Ó sì ṣe nígbà tí ó rí i pé Jósẹ́fù jọ̀wọ́ aṣọ rẹ̀ sí i lọ́wọ́ tí ó sì sá jáde. Nígbà náà ni ó ké pe àwọn ọkùnrin ilé rẹ̀, ó sì wí fún wọn pé ẹ wò ó mú Hébérù kan wọlé tọ̀ wá wá láti fi wá ṣe ẹlẹ́yà. Ó wọlé tọ̀ mí wá láti bá mi ṣe, mo sì kígbe lé ohùn rara. Ó sì ṣe nígbà tí ó gbọ́ pé mo gbé ohùn mi sókè tí mo sì kígbe, ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́wọ́ mi, ó sì sá, ó bọ́ sóde. Ó sì fi aṣọ Jósẹ́fù lélẹ̀ lé ẹ̀bá ọ̀dọ̀ rẹ̀ títí olúwa rẹ̀ fi ń bọ̀ wá ilé. Ó sì wí fún un bí ọ̀rọ̀ wọ̀nyí pé ẹrú Hébérù tí ìwọ mú tọ̀ wá, ó wọlé tọ̀ mí láti fi mí ṣe ẹlẹ́yà. Ó sì ṣe bí mo ti gbé ohùn mi sókè tí mo sì ké, ó sì jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi, ó sì sá jáde. Ó sì ṣe nígbà tí olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ aya rẹ̀ tí ó sọ fún un wípé báyìí báyìí ni ẹrú rẹ̀ ṣe sí mi, ó bínú gidigidi. Olúwa Jósẹ́fù sì mú un, ó sì fi sínú túbú, níbi tí a gbé ń de àwọn ará túbú ọba, ó sì wà níbẹ̀ nínú túbú. Ṣùgbọ́n Olúwa wà pẹ̀lú Jósẹ́fù, ó sì ṣàánú fún un, ó sì fún un lé ojú rere lé ojú onítúbú. Onítúbú sì fi gbogbo àwọn ará túbú tí ó wà nínú túbú lé Jósẹ́fù lọ́wọ́. Ohunkóhun tí wọ́n bá sì ṣe níbẹ̀, òun ni olùṣe rẹ̀. Onítúbú kò sì bójú wo ohun kan tí ó wà ní ọwọ́ rẹ̀, nítorí tí Olúwa wà pẹ̀lú rẹ̀, àti ohun tí ó ṣe Olúwa mú un dára.